jadi guru Al-Quran. Alaji. Ada dua Al-Quran. Ini kai Al-Quran. Ala. Ba la jaba olo ba ke. Ana shi wa sin la gba di sin le nu. Oni to ba ti kini kan le ninu aram.
fún mọ́mọ́ tó ṣe ọlọ́run wà fún ẹ lọ́nà àlá yìí ọlọ́kùnrin kẹ́kẹ́ sáyé lọ́bẹ̀ yẹn ọlọ́kùnrin yẹn ó le gidi ó wá kí ìrù ẹ̀yìn àlùmọ̀ sọ́lọ́lọ́wọ́ àdìhìwọ̀ sẹ́lọ́ ẹni tí wàá fi kíní kalẹ̀ lọ́nà haram yóò rí lọ́nà àlá yìí kí ni ẹ̀ wá ń resonate nínú làákàyè ó resonate nínú làákàyè ó wá lọ ó wá dalẹ́ ó fẹ́ lọ ó dòru fẹ́ lọ lè káyà mọ́ ẹ̀lẹ́kọ́ di owó bàtí ó délé ẹni yẹn ó rí pé wídíò kan ló wà tó nílé yẹn bí ẹni tó fi tọ́kọ̀ ẹ̀kọ́ náà jẹ́ wídíò kan ló nílé yẹn ìgbà tó rí wídíò yẹn tó wọnú lẹ́yìn ìjà rẹ ó rí dáínì ó rí tí wọ́n gbóúnjẹ síbẹ̀ ó rí tí wọ́n gbé oúnjẹ síbẹ̀ oúnjẹ síbi dáínì yẹn lẹ́yìn oúnjẹ tí wọ́n gbé síbi dáínì yẹn ó ṣì báyìí orí àdẹ́lí kéèsì tó lé kóhùn tí ẹ̀kọ́ jọ oúnjẹ yìí náà kóhùn tó jalè ó kàn láti dáná bí sọ́ni pé mọ̀tàrà kàṣe àfilà àlàáfilàrà náà láwùjọ àlàáfilàrà tó bá fi kíní kan tó wà lọ́kùnlẹ̀ aláwẹ̀ gíbu ìlọ́kùnwọ̀n sorry please that kò jọ oúnjẹ ó bá sílẹ̀kùn yàrá ó bá rí owó ó tún rájì kò tún débi owó ẹ̀ ó bá tún wọnú yàrá ó wá rọ́bìnrin yẹn ẹ̀wọ̀n kó òun oga kóhùn tún rè fẹ ó tún rántí lálẹ ẹjọ yẹn lórúkọ yẹn kò jalè ó wá dá ṣùgbọ́n ọlọlẹ kírun ní mọṣáláṣí adá muhammed sọlọ́lọ́wọ́ àdìsọ́nà sọlọ́ kírun tán bẹ́ẹ̀ ó wá kájọ sójú kọ̀wá yìí ebi ti dé obìnrin yìí kákan wọlé bóbi yẹn ṣe ń bọ̀ ó kàn lọ wájú ọ̀gá mi mustapha muhammed sọlọ́lọ́wọ́ àdìsọ́nà ó ní yẹsà kò fẹ́ lọ́kọ̀ mi tẹ bá lẹ́yìn tẹ̀lé bí mi fún ẹ fi mi fún yẹn lónìí single mother abikirẹ fi single mother olú kò pè mí lánàá ó lè wọlé ọlọ́run ló yọ mí tó yà kí mo lọ́kọ ni bóyá kò bá tó bá ṣe kó fẹ́ jalè bóyá àbájọ fight ẹ̀ out anábìlú wa ni ẹ ó fẹ́ lọ́kọ anábìlú jókòó mẹ́ anábìlú wa ṣe wá sísan anábìlú pé ta ló wà ń bí tó ní ìdíyàwó alọ́wọ́ akpọ́rù kò sẹ́ni tó sọ̀rọ̀ anabinida di to kájọ sí anabini ma bò ṣíwọ sí níyàwó lòun níyàwó ṣó ní sadak lòun ní sadak ṣó mọkùnrin àwọn ọlọmọkùnrin àwọn mélòó ló mọ lòun máa yà bí 20 anabini káfí yàwó rẹ bó jẹ sadak lálẹ bóbìnrin wọn wá jọ lọ lé oúnjẹ tó fi ilẹ̀ ní haram tí o jẹ òun náà ló padà fi jẹ breakfast owó yẹn òun náà ló padà ní ìyàwó tí o fẹ́ súnmọ́ ní haram padà súnmọ́ ní halal mọ̀tàrà kàṣe àǹfilà haram nàdàwó fìlà halal islamic perspective on money rituals. Anakumọlọ. Ẹni mo ekeré ọmọ ekeré ni o. Anakumọlọ. Afankun. Láyé etí èèyàn wá nákàlí. Náà. Wọ́n wá fún wa nákàlí Fúlàní ẹni tó fún mi nákàlí yẹn. Fúlàní. Náà. Ó fún wa nákàlí. Ó ní ìlọ̀lẹ́sà ní òkun. Tí n bá sá lókun, ó náà wá gbé owó wá fún mi. Ìyẹn òkun mi lórúkọ náà ní mọ́ta lẹ́sẹ̀kẹsẹ̀ mo ti gbókun lọ. Bí n sọ yìí secondary school days kí yẹn ti máa wọ́wọ́ dání ẹgbẹ́ pé yìí gbádùn dada ní ìgbádùn. Kí n fẹ́ mo ṣe ní secondary school days. Pọ̀ láyé òjò ni ọmọ secondary school ti di mi lọ ní àwọn. Ó dẹ̀ live fine nígbà tí mo ṣiṣẹ́ lẹ̀. Pọ̀ nígbà yẹn tí yẹn bá ní ọ̀ndẹ́ nira lọ́wọ́ ó na ẹ̀rọ ó pè ẹ́ láti lọ nítorí ṣé ìyẹn tó máa rí lápò rẹ gan. Mo fẹ́ mọ̀ bóyá orúkọ bóyá bàbá yẹn parọ́ ni àbí sòótọ́ bàbá mi bá dé okun gbárù ẹ̀jẹ̀ gùn gágùn gẹ́gùn gàràgùn gàpùtàgùn sàkẹ́tàrì nàbí hátàrì ṣe orúkọ tó ní ìsàn náà. Ana kò mọ̀ lọ. Wọ́n bẹ̀ sí ní sa wà láì tàlà wọ́n sì dé tìrẹ̀ ìwà owó àgbẹ̀. Ràání àyẹ̀ wá ní kíní ó ní òun dà ó ní kíní kàtó yẹ kí n fún tí ó gbà lọ́wọ́ mi tí ó gbowó fún mi. Èmi ò ní ìyẹn ó bá gbowó lọ. Bọ́ ti mú mọ̀ pé ń jẹ́ mi. Ẹ dàkùnrin sẹ́nu di efficacy of it mo fẹ́ proof ni o. Ìyẹn ti sọ kó da. Àwọn àfáà gbogbo kíní ìlà àfáà tó wá jẹ́ nínú islamic spirituality wọ́n wá ń pè ní tasiri. Wọ́n ní àbáyọ̀ àtàsírífì nílò. Àtàsírífì nílò. Ọmọ aláàfin yẹn bá rà bàtọ̀ tó ti ń náwó. Gẹ́gẹ́ ẹ̀jẹ̀ tí ò dẹ̀ ní kọ́mpìnì. Tí ò dẹ̀ ṣe pé ó ń fa díìlì kan tó le lábẹ́lẹ̀. Tó bá náwó ni àbáyọ̀ ó ní tàsírífì. Tàsírífì nílò. Tàsírífì mi ni pé
exchange. Oh, exchange. Ya iduku muni fakiro wa ya amuruko bil fasha. Elaku wa shiri ni so. Naam. Okatuni e. Okalu kuda ni e. Afi ni o ba ro kon ko le se ni kan go ma beri. Ta ma Olorun ni wo ta wa ta be wi orugo ta be wi Olorun wo ma wa lara go pa do kalu kuwa. Kalu ni ma so bo no ni. Ya Allah ya Rabbi. Ya Allah, ya Rabbi, ya Rahman, ya Rahim, ya Rahman, ya Rahim, ya Hayyu, ya Qayyum, ya Zal Jalal wal Ikram, ya Hayyu, ya Qayyum, ya Zal Jalal wal Ikram. اللهم صل صلاة كاملة وسلم سلاما تاما على سيدنا محمد النبي الذي تنعل به الكرة تنفرج به الكرة وتتدعى بلا واحد وتنال به الرقائب حسن الخواتم وتسكر كما بيده الكريم وعلى اله وصحبه بكل لمعة وسلم على كل معلوم لك يا الله يا حي يا قيوم يا بديع السماوات والارض يا ذا الجلال والكرم يا رحمة يا رب العالمين ese pupo eyin baba mi eyin ya mi te wa fa le lati wa ye wa si ni ojo bi wa yi ati ifa o te wa si olohun dede ma re gugu ani o te da olohun aba apolo baraka amen ni ya do eyin ti ni na ko awon yin na ja le bi e ni amen e ta gba dede ni fa le ti olohun afa le baraka ise wa amen ta ma fi padi lo bi ti bo ti ni ibo won ase la ma fi ye la emi ati ni a tun padi loya pada si a thank you so very much Allah for wa qarat dam isa bil aqtaja atuzakkir ayyama sinta wa yakun madha wa lam yabq illa law atu tawajjuhu sallallahu arda bil madinati sallallahu arda يا ربي
لما وافدوا مثل جزيرة بينما وقد جئ من الأكسال كي تم تعيبا